Sáré lọ bá mi wá òrí, ewúro àti iyọ̀ púpọ̀ mọ́ṣẹ́ dúdú kó o máa fi fọ ọwọ́ rẹ láàárọ̀ kó tó jáde. Òògùn tá fi gbá sí kinu. Òrí, iyọ̀ àti ewé ewúro. Ẹ gún papọ̀ mọ́ra wọn. Kékeré labẹ́kẹ́rẹ́, ata tó, iyọ̀ dùn. Àwúrè á sì kinu. Òde aṣíwájú, ọ̀kàrè, èrè gbàgbà, èrè kàbìtì. Òní ọ̀sán wa o, yóò san wá sówó, yóò san wá sọmọ, yóò san wá sí ayọ̀, àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀. Òní lọ́jọ́ ajé, gbogbo wa á rí tajé ṣe o. Ebi ò ní yà sọ́ọ̀dẹ̀ wa.